Oluwa lo gbọn o mo ikoko o si mo ibaba otele muye kan gbianju ni gbogbo ohun to pamọ kedere ni niwaju oba to da gbogbo wa o si ni idi to fi se be ti o fi mu awo fele bo inu ko wa ti ko si eni to mo ohun to wa lodo ikun afi ohun ta ba fe se ta ba so fe ni ta fe ko gbọ ni eka okuku gbo alo abinu eni o gbo jare kaye dara ko se gbe lariwo gbogbo wa amọ aimoye ninu wa lori rin ko to omode o ko gbomo an ba wi agbalagba n wa ibaje tani yo so be a si n kibe pelu o fararo ngba taro ni o wale se oniko ina le simi ogun afi ka be ajagun male ko ba wa tun le yi to eleda o si ni tun nkan kan se lai je pe awon eyan pinu lati tun afomo okan won se to ba je pe enikan la gbojule ko ba wa tun le yi to ai faimo ki a fowora na wa ma fowo juna nigba to je pe awon kan ri je nidi madaru ise ologun ni mo gun le ni kete ti mo pari ile iwe girama sugbon lati ibere pepe ni mo tin fura pe ki ise ona mi o wa ri be ko ri be odidi odun 16 ni mo fise ologun ipinle gongula ni mo pe si ju loke oya eyi lo si fa ti ope eyan se npe mi ni gongula idi ti mo fi se fifi ise yi sile leyin odun 16 oro ojo mi ojo re ni jeje ni bi soyin joko si sapele nibi to ti je oluko ni agba nile iwe iko ni awon oluko o ti di asa fun gbogbo eni to ba rowo mu ni koko orin agaga ti won ba kawe lati ma gbe ni idale igbagbo won ni pe ikala won ara ilu wa won o feran eni to ba rire bo rerin ju oran bi oyo ayoju lori ire kan to wole fitina koda aso to ti sa ni awon to rowo mu ma nsaba awo kaye ma ba da yepe si won ni la fun omode o fi asiwaju kan ti yo ma pase agba o fe ki majesi na o je eyan ah ilu ni lo wa bibi soye se wa ni sapele emi wa nibi ti mo tin ba awon oyinbo UNICEF sise a ma n kaakiri igberiko lati gbogun ti arun sobia ipinle oyo ogun ondo ati agbegbe osogbo ekiti titi de ile igbo ati hausa ni a n sise de idanileko orisirisi ni a ma n se fun awon araalu won gbodo si omi won ki won se pelu ase funfun ti ajo UNICEF pese eni to ba ni sobia o gbodo ti ese bonu odo ati bee bee lo losan ojo kan ni oga peleta muleta kan wa fun mi ni pago wa oruko mi ni won ko si igaragba mo tuwo latodo bisoyin majelate lo ti wa bi leta naa se lore ile iwe awon oluko ni sapele 14th May 1981 layi ariwo lagongola ipago UNICEF eka to n gbogun ti arun sobia ni gberiko ilu ibini ogasa e ma ku ojo meta se daadaa ni nkan n lo awon oyinbo n ko e ku ise ilu e si tun ku oro aje idi pataki ti mo fi ko iwe yi si o ni wipe o dara ki ara lenu lolo yi nitori oro nla ti mo ni lati gun ogbo nje o mo wipe ni kete ti oba ilu ti gbese ni mo ti ri onise nile yi pe ki n wa du oye onikoko orin won ni emi ati awon ibatan mi ti a je merin la leto si oye yi iyan okan o ose keji ti mo ri onise yi nile eko wa fun mi niwe pe won o di oludari agba fun oro awon akeko ni saa to n bo pelu afikun owo osu ida 50 ti elekeji ni mo fowo mu nitori orire taara ni amo ti oye wàhálà gbáà ni ohun tó jẹ ìdààmú mi báyìí ni pé baálé dìídì gbé oníṣẹ mìíràn dìde wá bá mi lọsẹ tó kọjá wípé èmi gan ni mọlẹbí fẹ kí n di ọba ó rọ mí pé n ò gbọdọ dojú ti bàbá mi lọrùn ó ní òun mọ pé n ò nífẹẹ sí àti wá jókòó kalẹ sí kókó orin ó wá béèrè pé tí mo bá fẹ ìlọsíwájú tí mo sì kọ tí wọn ò yọjú ta ni kó bá wa tún lẹ yìí ṣe nítorí àwọn kan ni wọn tún ìdálẹ tá a wá ṣe ọgágun gongola múra sílẹ à ń lọ sílé ọdún mo wàá fi ọkọ̀ títun tí mo ṣẹ̀ṣẹ̀ rà gbé ọ ní ọ̀rẹ́
ki a le soro gidi lori ki la fe se ki nsi fun baale ati awon ilu moye lesi le kan na ba mi kititi layo ati omo re mo si lero pe ta ba wa gbe yin ni ore e o ti seto omo keji sekun emi ati Kristi ni a o jo wa o ki olorun ba mi so layo oro mi ko lopin abisoye majo late Mr.